àwọn fúlàfà àwọn sùúrù tó wà ní ìkàlẹ̀ ìjókòó máa ní kèmí jura wọn lọ ìyẹn sì máa mọdì bí ara ẹ ní òde mo díje oríṣi mẹta lọ wà mo díje ẹni tóun náà ṣẹṣẹ bẹrẹ irú iṣẹ ọlọrun yìí kò jogún ẹ lé wọn kò bá lé wọn ó ṣẹṣẹ kéwúyà díẹ ni mo díje náà ni mo díje ẹni tó jogún tọ́já sí tóun náà ṣẹṣẹ bẹrẹ ni àmọ́ lọ́run ti ní ọkàn wà àbárabà tí ń bẹ lára rẹ̀ kò bá lé àmọ́ tí ẹ náà lọ́run ni mo sì fọwọ́ náà mo fi ẹ sókè lẹ́ẹ̀kan náà mo díje ni mo ní di ẹni tí ó ti pé wọ́n jogún ẹ ni mo ní di gan ságbà púpọ̀ náà ẹni tí ń sọ̀rọ̀ ń bẹ̀ irú àwa yìí lóde mo ní di fún ara rẹ̀ ọ́ ságbà àwọn nígbà ni mo ní di ilẹ̀ ságbà àwọn náà irú mọ́ nínú ìtọ́lá sábẹ́ ẹni tí ó sọ̀rọ̀ ọ́nà kò ní mọ́ wọn bá rà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀tọ̀ ajá síbẹ̀ nínú mọ́ nínú ìfúnra ara rẹ̀ irú mọ́ nínú ìtọ́lá sì ti dàbẹ́ pé mọ́ nínú àwọn àgbàlagbà ni tó ti lọ́jọ́ lórí yìí àwọn ẹni tó dá ìjòkó òní lẹ̀ tọ́lọ̀ ń gbà lọ́wọ́ wọn wọn ò kú ọmọ nígbà kan déèyàn wá wọn wà ń bẹ bíwọ wá wọn wà ń bẹ bọ́ farabalẹ̀ kọ́ ọmọ ohun tó ṣe wọn wà ń bẹ bọ́ farabalẹ̀ tó ọmọ ohun tó ṣe wọn wà ń bẹ nítorí bẹ́ni tó ní wọn fúnra ara wọn náà wà ń bẹ pẹ̀lú wọn àwa náà kí bàbá wa fọdọ́lù sí amza adájúdú ma ọba tó ti ní kírú eléyọ wà láyé káwa náà sì ní oríire àti wà ń bẹ oríire ní fáwa náà ẹ nílẹ̀ kan bí àwọn sẹ́ríìfù náà ṣe tó nígbà wọn náà dìde fáànájú láyé nílẹ̀ nílẹ̀ lànájú torí pé wọn ọgbà kọ̀ lànájú àwọn náà dìde pọtọpọtọ ọkẹ nìkẹjẹ nìkẹlọ ó sì lọ́dọ̀ ọwọ́ ni ẹni tó ní gan adágún àbíkẹ́ wọn náà dìde ní òdìdó bẹ́ẹ̀ náà wà ní ibi tá a wà yìí mo kí ẹnì kọ̀ọ̀kan wa mo fi agra nìlànà ṣe amza adárìgìdó wa mo fi kí ọkùnrin mo fi kí obìnrin mo fi kí ọmọdé mo fi kí àgbàlagbé sọláàmù náà rí fún wàrà ọmọkùnrin láti wọ̀ wàrà ọ̀dà tó. wàá yẹtu sọláàmù wàrà ọdún lọ wàrà ọdà tó. wọ́n tún ní náà nínú nílé yóò sọláàmù náà rí bá dì í láti lọ́sọ̀ fà. akunṣẹ́ kò ní sí bọ́bá bá ń lọlé lọ́mọ pé kò sẹ́yìn àbámọ́ lọ. káì bọ́bá bá ń lọlé dé. bẹ́ẹ̀ni bó o sì bá lọ́wọ́ òtẹ́rù dédé tí ìkànnà ló dá. bó o sì bá lọlé kó o tó ṣerú ìkànnì kó o tó jẹ́rù ìwà náà wọ́n gbèsè ni. kó o tó ṣerú ẹ̀ kó o tó jẹ́rù ọmọ gbèsè ni. bó o sì bá lọlé wọ́n lọ rú òkú ni. tura yẹ wo. o ti yé o. ẹ̀dọ́ lẹ́nu náà ní báyé nù. gbogbo táwọn ọ̀tá fi dá ànájú wò tí o mu wọ́n fi dá àwọn sáré wò lẹ́yìn ẹ̀. tí wọ́n bá tẹ́ pé àwọn sáré tó lọ́dọ̀ ànájú ni púpọ̀ nù wọn là nípa wọn wọn láyé làásì nípa tán wọn. àmọ́ lọ́sàn-án lóru alájà ni wọn jẹ́ ti wú. ẹgbẹ́ sàbí fún wọn o. láàárọ̀ alájà ni wọn jẹ́ ti wú.
nítorípé eléyìí ọjà ọlọ́run ni ọjà ọlọ́run ni ọjà máàrì fìlì gbogbo aládùn kó ìyá àwọn òbí yìí náà fọ́nà ọlọ́wà pọ̀ jù nù wáyé ni àwọn oníjọ́sí bá ara lánàá lọ́pọ̀ tó jókòó yìí tí jókòó yìí ká oníkálukú sí òkìyẹ o bàbá wa àbí àfa wa ti ṣe ráàdù wọn bá gbé àwa ní wáàsí bí wọn rántí tí mo wá gbẹyìn tí mo wà lórí stéèjì mi náà stéèjì yìí ní ọ̀rọ̀ adélẹ́gbẹ̀ẹ́ onímọ̀ kéèkéé ńlá ni wọn ní táwọn dìde wá sí wáàsí bí àkọ́kọ́ náà àárífin bẹ́yẹn dá àfa àgbà oníke oníṣẹ́ yá tó dàgbà ní bàbá sí àmúṣà sí dàgbà tó o ní níbi táwà tí wọn ò jẹ́ wà níjù jẹ́ pé áálì mi ni wọ́n tó bẹ̀ dàgbà tó bá rí níbi násọ̀rí bọ́ọ̀bà sọ̀rọ̀ lóde wọn ò múra. Tẹ́tọ́ wá sọ pé áálì mú ń rọpa níjù áálì mú àfihàn tó wá lé pé àfa àgbà oníṣẹ́ yá tọmọkí tó tó tẹsùbá tó tó wá mọ lọhùn sọ pé nígbà abáyá tó gbà bàbá wa kì í fún àwa láì tó tún wá parí ẹ oníkàwá sọ nípa akíkọ́tù muhammadu yá. Sọlọ́wọ́ ní ìwà ìlú ọ̀fẹ́lẹ́. Gbọ́dọ̀ sí náà ọ̀gá náà wà fàgbà. Ó ní kó tó sọ àkíkẹ́ ọ̀kan tí ó yé yẹn ẹgbẹ̀rún yóò sì ti di kèfé ní kó tó sọ̀rọ̀ tán. Ọlọ́run àgbà àti sàkà. Ẹ bá nínú dúrọ́tù làríra aláṣẹ́rẹ́ ìyá àkùtà tó fà á rí rà. Kò tó fi pé àkíkẹ́ ọ̀kan tó fi ẹ̀yìn àwọn yẹn ẹgbẹ̀rún yóò sì ti di kèfé. Títúmọ̀ rí pé àkíkà ni òsì ọ̀nà rẹ̀ jì. Sẹ́dínláyìn ni gbogbo ojú ìparí ké ní láti ẹ̀yìn ìṣẹ́wọ́n ní ìṣẹ́wọ́n tí ń bẹ́ lára mi sẹ́dínláyìn.